oṣù tuntun. Àsìkò Ramadan, gbogbo àwa ẹlẹ́sìn Mùsùlùmí, Ramadan Kareem. Iṣẹ́ tí mo mú wá lónìí, tí ọ̀tá bá ń lé ni, tó pọ̀ lórí ẹni, tó ta ń léèyàn tó pọ̀, báwo la ṣe fẹ́ gba ara wa lẹ̀? Báwo la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ wọn? Pàápàá jùlọ, bọ́n ṣe ń pariwo ajínigbé lọ́tùn, ajínigbé lósì. Tí ọ̀nà bá dí mọ́ ọkùnrin, ọmọkùnrin tọ́nà dí mọ́ ọmọkùnrin pé wá kú ibi tó fẹ́ gbà, ó ti kó sọ́wọ́ ọ̀tá. Ẹ lọ bá mi ní òrùka yìí lọ́wọ́. Òrùka jàǹgbára ni. Bó ti wù kán pọ̀ tó, t'òrùka yìí bá ń bẹ lọ́wọ́ ẹ̀, tó bá fi bu yẹ̀pẹ̀, gbogbo àwọn tó bá dà, tó bá bà lára, tó bá dàálù, t'òrùka yìí bá, tó fi bu yẹ̀pẹ̀ tó dà sí lára, gbogbo wọn máa wó lulẹ̀ ni. Bó ti wù kán pọ̀ tó. Ṣùgbọ́n má fi ṣèkà ó. Mi ò fún ẹ pé kó fi ṣèkà ó. Má fi jalè ó. T'ó bá fi jalè, Ọlọ́run á mú ẹ. Kí lèròjà ẹ̀? Kí lẹ fẹ́ bá mi wá? Ẹ lọ bá mi wá àgbàdo pupa. Funfun ló pọ̀ jù nínú àgbàdo, ṣùgbọ́n pupa máa ń wà ńbẹ̀. Tẹ bá dọ́wọ́ àwọn àgbẹ̀, ẹ máa rá àgbàdo pupa. Ẹ bá mi wá apẹ̀ẹ̀jọ̀ògùn tó lọ́mọ rí. Tẹ bá ti wá rí ilé ìjàlọ, gbogbo wa la mọ̀ ìjàlọ. Tẹ bá ti rí ilé ìjàlọ, ẹ fi àgbàdo pupa yìí sínú epo pupa, ẹ fi yí, ẹ jẹ́ kí epo yẹn mú lára dáadáa. Ẹ wá lọ sọ́ sí inú ilé ìjàlọ yẹn. Tí ìjàlọ yẹn bá ti bò ó, tán ti bo gbogbo ara àgbàdo yẹn, ẹ fi nǹkan gbé. Ẹ má fọwọ́ gbé mọ́, kò tí ẹ ṣe fọwọ́ gbé mọ́. Ẹ fi nǹkan gbé, kí ẹ lọ dà sí inú apẹ̀ẹ̀jọ̀ògùn. Ẹ fi nǹkan gbé pẹ̀lú ìjàlọ tó bò ó. Ẹ lọ dà sínú apẹ̀ẹ̀jọ̀ògùn. Ẹ fi odidi atare kan sí. Ẹ kó òrùka iyekíye tó bá wù yín, ẹ kó sí. Ẹ wá jó. Tẹ bá jó tán, ẹ jẹ́ kó tutù. Ẹ lọ̀. Kí ẹ yọ òrùka yẹn kúrò nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, igi kan ni kí ẹ fi yọ òrùka yẹn kúrò. Ó ti d'òòṣà o. Ẹ yọ òrùka yẹn, ẹ lọ tọ́jú ẹ̀. Ọjọ́ kọ́jọ́ tẹ bá fẹ́ fi sí ọwọ́, ẹ kọ́kọ́ fi òrí tàbí epo pupa kí ẹ fi pa ọwọ́ yín. Ẹ fi sí. Ìyẹn ni ọjọ́ àkọ́kọ́. Ẹ lè máa yọ́ kí ẹ máa fi sí lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ àkọ́kọ́ tẹ fẹ́ lò, ẹ kọ́kọ́ fi òrí pa ọwọ́. Kò ju bẹ́ẹ̀ lọ. Tó bá di pé ó di gìrì fún ọmọkùnrin, t'òrùka yẹn bá ń bẹ lọ́wọ́ yín, ẹ fi bu yẹ̀pẹ̀. Iye èèyàn tí yẹ̀pẹ̀ yẹn bá bà lára, ilẹ̀ ni. A jẹ fún yín. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ follow mi. Nǹkan tí ò bá yé yín, ẹ bèèrè. WhatsApp number mi wà ńbẹ̀. Ẹ pè mí, màá dá yín lóhùn. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ share káwọn míì tún jàǹfàní ẹ̀. Ẹ share kó kárí ilé, kó kárí oko. Ẹ ṣé mo dúpẹ́ o. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o.